His name is higher above other name. His name is Jesus. His name is Lord. His name is higher above other names. His name is Jesus. His name is Lord. His name is Lord. His name is higher above other names. His name is Jesus. His name is Lord. His name is higher above other names. His name is Jesus. His name is Lord. Covenant keeping God. Oh Lord. There is no one like you. Father. Alpha and Omega. There is no one like you. Hallelujah. Covenant keeping God. There is no one like you. Hallelujah. Alpha and Omega. Jehovah. There is no one like you. Covenant keeping God. Oh Lord. There is no one like you. Hallelujah. I am that I am. Jehovah. There is no one like you. Hallelujah. Covenant keeping God. There is no one like you. Baba, Alpha and Omega. Jehovah. There is no one like you. Jésù ló lágbára àtògo Lórí ayé wa o. Jésù ló lágbára ọba títí lá ta ló lágbára. Jésù ló lágbára àtògo. Lórí ayé wa o. Jésù ló lágbára ọba títí lá. Ta ló lágbára Mo ní bàbá. Jésù ló lágbára àtògo. Lórí ẹbí wa o. Jésù ló lágbára ọba títí lá. A dúpẹ́ lọ́lọ́run ní àṣálẹ́ yìí. We thank God tonight. A fi gbogbo ògo fún orúkọ rẹ̀ nítorí pé orúkọ rẹ̀ lágbára. We return all the glory for his name because his name is powerful. Òun ni Ọlọ́run lánàá, òun ni lónìí, òun ni ní gbogbo He is ọjọ́. the same yesterday, today and forever. Òun ló ti sọ̀kalẹ̀ ní àṣálẹ́ láti wò wá sàn, He láti tú wa sílẹ̀. himself has descended tonight to heal us and deliver us. Ògo ni, ògo ni, ògo ni fún orúkọ rẹ̀. Glory, glory, glory to his name. Ní àṣálẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, Tonight, children of God, ká má gbàgbé do not forget àkọ́lé wa náà tí a ń tẹ̀síwájú náà ni. the same topic we have been treating. Olúwa, Oh Lord, nípa àánú rẹ̀, by your mercy, wá wo ilẹ̀ wa sàn. heal our land. Part 25 ni a wà ní àṣálẹ́ yìí. Apá kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, that is where we are tonight. Ní last week tí a ṣiṣẹ́ lórí Timothy ìkejì. Last week we worked on 2 Timothy. 2 Timothy 3 verse 1. Timothy orí kejì ẹsẹ̀ kẹta orí kìíní A láti. sọ̀rọ̀ lórí ohun tí ó ṣẹlẹ̀ ní ìgbà kẹyìn That was what we discussed last week. àti àwọn àmì ìgbà kẹyìn. And we talked about the signs of end time. Kò tún ṣe yẹn nìkan. Not only that, A sọ̀rọ̀ lórí ìgbà ewu. we talked about the perilous times. Gbogbo àwọn nǹkan tó wọn máa ṣẹlẹ̀ nígbà tí àjíǹde bá fẹ́ Things farahàn. that will be happening when Christ is about to come. Mo sọ fún wa wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, I told us as children of God, a nílò láti súnmọ́ Ọlọ́run, a nílò láti fàyè wa fún we need to Jésù. draw closer to God and give our life to Nítorí pé Christ. àmọ̀gbà tí àkókò tí Olúwa Because yóò no dé. man knows the date nor time. Bíbélì pé yóò dé bí olè lóru. Bible says it shall come like a thief in the Nígbà night. tí àwọn èèyàn bá sùn, While men were asleep, yóò dé bí olè he lóru. will come like a thief in Ìgbà the yẹn night. gangan ni àjíǹde yóò dé. That's when Jesus Christ will come. Àyìn ọmọ Ọlọ́run, Children of God, mo sọ fún wa nípa àwọn ìwà wa. I told us about our behaviors, our attitudes. Lónìí a fẹ́ sọ nípa ìwà. Today we want to talk about behavior. Àwọn ìwà tí a gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The characters we need to have as a Àti child. àwọn ìwà tá a gbọ́dọ̀ mú kúrò nínú ayé wa. And the things we need to remove from our 2 life. Timothy
Timothy kejì. 2 Timothy 3 verse 2 to 5. Timothy kejì orí kẹta 2 ẹsẹ̀ Timothy kejì. 3 verse 2 to 5. Orí kẹta ẹsẹ̀ kejì sí ìkarùn-ún. Kí ni Olúwa tún ní fún wa ní àṣálẹ́? What does God have for us there in store? nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara For wọn. men shall be lovers of their own selves, olùfẹ́ owó. Olùfẹ́ owó. covetous, afúnnu. Afúnnu. boasters, agbéraga. Agbéraga. proud, asọ̀rọ̀ búburú. Asọ̀rọ̀ búburú. blasphemers, aṣàìgbọràn sí òbí. Aṣàìgbọràn sí disobedient to òbí. parents, aláìlọ́pẹ́. Aláìlọ́pẹ́. unthankful, aláìmọ̀. unholy, aláìnífẹ̀ẹ́. without Aláìnífẹ̀ẹ́. natural affection, aláìlèdáríjini. Aláìlẹ́dáríjì. truth breakers, abanijẹ́. Abanijẹ́. false accusers, aláìlèkóra wọn ni níjànú. Aláìlẹ́kúra wọn ní incontinent, ìjánu. incontinent, ohun roro. fierce, aláìnífẹ̀ẹ́ ohun rere. Aláìnífẹ̀ẹ́ ohun rere. despisers of those that are good, oníkópani. Oníkópani. traitors, alágídí. Alágídí. ọlọ́kàn gíga. Ọlọ́kàn gíga. high-minded, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. lovers of fàájì pleasures olùfẹ́ Ọlọ́run. more than God. àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run. Àwọn tó ní àfarawé bí ìwà bí Ọlọ́run. Having a form of godliness, ṣùgbọ́n tí wọ́n ṣe agbára rẹ̀. Ṣùgbọ́n tó ń ṣe but agbára rẹ̀. denying the power. yẹra kúrò lọ́dọ̀ àwọn ọmọ Yeah. Kúrò lọ́dọ̀ wọn yan yín pẹ̀lú. From such and turn Ẹ̀yin away, ọmọ Ọlọ́run. children of God. Bíbélì láti kà sí wa They létí. have heard the word of God from the Bible. Olúwa ń sọ̀rọ̀ nípa àwọn ìwà. God is talking about the attitude and characters. Àwọn ìwà tí ènìyàn máa ń ní. God is talking about the characters of men, Kò dẹ̀ ní da kí ọmọ Ọlọ́run máa ní irú wà báyìí. and it's not be good for children of God to have this kind of Ṣé behavior. a ti gbọ́ gbogbo àwọn ìwà yẹn tí Bíbélì sọ fún wa ní ìṣiṣẹ́ntẹ̀lé? We have heard all those characters that the Bible have explained one after the Ìpè other. ewu la wà yìí o. We are in a perilous time. Tá a bá ní àwọn ìwà yìí ànílè We have these things. bá Jésù jọba o. We cannot reign with Christ. Èmi àti ẹni láti fa àwọn ìwà yìí sílẹ̀. You and I need to leave these behaviors. Àwọn ìwà kan wà kò ní jẹ́ olè bá Jésù jọba ní There ọjọ́ are some kẹyìn. behaviors not allow us to reign with Christ in the last day. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, o mọ nǹkan tí èmi àti ẹ gbọ́dọ̀ ṣe do you know lákòókò. what you and I need to do this night? Mo fẹ́ kó kọ gbogbo àwọn ìwà yìí sílẹ̀ nínú Bíbélì I yẹn. want to write these Mú things down. mú ìwé pélébé rẹ kó lè mú àbáìrò rẹ kó lè kọ gbogbo àwọn ìwà yìí sílẹ̀ Get lẹ́yìn. your jotter and jot out these points. O mọ tó ṣe. Jot out these behaviors, and you know what you do? Wàá kọ́kọ́ yọ gbogbo àwọn ìwà tó ní nínú àwọn ìwà yìí. You remove the ones you don't have, Ṣùgbọ́n àwọn èyí tó wà nínú ayé ẹ. but the ones you know you Èmi have. àti ẹni kò kú ẹni kankan sọ́dọ̀. You and I. Kò pẹ́ ẹni kankan tí o. There is nobody. Èmi left out àti there. ẹni o, èmi àti You ẹni and mo. I, you and I. Àtàwọn òjíṣẹ́ Ọlọ́run And àtàwọn all men wòlíì. of God. And Èmi ń all bá prophets. sọ̀rọ̀ báyìí o. Now the Spirit is À á speaking wo to you. ìwà yẹn lẹ́yẹ ní sísẹ̀ntẹ̀lé. Look at those behaviors one after the other. Àdèmàṣẹ́lẹ̀ ló láti gbàdúrà sí. And we work on it and pray. Pé Olúwa, Say, Lord, ìwà yìí tó wà nínú ayé mi. this behavior that is in Jáde kúrò nínú my ayé life, mi. come out of my Bá a life. mú kúrò. Remove it from me. Wàá wà nínú àwẹ̀ You'll be in fasting àti àdúrà. and prayer. Kò tilẹ̀ kò mọ́ rí. You can shut Olú yourself. ẹjọ́ ẹgbà wáyé. Oh Ìwà Lord, yìí là remove this lọ́wọ́ bad mi. behavior from me. Ìwà yìí ò ní jẹ́ ilé ìjọba pẹ̀lú This rẹ̀. behavior will not make you Ṣàánú mi. have mercy on me. Wàá rí i pé You see that? ìwà yẹn máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. That behavior will leave you. A máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It will leave. A máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It will leave. O ò lè ṣe é nípa agbára rẹ o. You cannot do it by your power. Tó bá mu ọtí If you are àbó òun mu drinking sìgá or you're a kó smoker, wá ní pé ò ní mú mọ́. I think you can say you Kó tó can't mọ̀ say nǹkan tó you're ṣẹlẹ̀. smoking. Before you know it, Wàá padà sínú èébì you ẹ̀. go back to it. So nítorí dé For this reason, èmi àti ẹ you and I ká ṣiṣẹ́ lórí ìwà yìí. need to work on this Tá a bá behavior fẹ́ dọ̀run ni o. if you want to get to heaven. Ìwọ tó bá fẹ́ dọ̀run lèmi sọ o. Talking about those that want to get to heaven. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, ẹ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. work on this. Ẹ jẹ́ kí mi ṣe tèmi kẹ́yìn náà ṣe tiyín. Let me do mine and you do yours. Tá a bá rí àwọn ìwà kọ̀ọ̀kan tó ìwà nínú ayé wa. You can see some 50 behaviors in our Ó life. lè jẹ́ pé ìkan nínú àbí méjì nínú wọn ni kò ní jẹ́ kò lè bá Jésù Kristi jọba Bring o. us from reigning with À Christ. bẹ́tà kò gbọ́n tí ẹ̀mí sọ ní And wákàtí listen to what Christ is saying in this kò dẹ̀ mú season kúrò. and remove them. Make sure pé o bá ẹran ara yìí sọ̀rọ̀. Talk to this flesh. Pé ara yìí tó mú ẹ kọsẹ̀ tó mú ẹ ṣìnà níwájú That Olúwa. this flesh that is misleading you before the Lord. Pé Olúwa The Lord, ẹ gbà mí lọ́wọ́ ẹran ara yìí. deliver me from this flesh. Ẹ gbà mí lọ́wọ́ ara yìí tó mú mi ṣẹ̀ sí rẹ. Deliver me from this flesh that's making me to sin So again. nítorí díẹ̀ For this reason, ẹ rí i pé àwọn ìwà yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan those behaviors a máa kúrò nínú ayé wa. will be living your Kò life. sí táìmù ní àbá máa mẹ́sẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. There's no time we'll have Mo bá máa explain fún wa. I'll be explaining to you. Ṣùgbọ́n o But- kò sákòókò But there's torí no ìgbà time. kékeré la ní. Because we have little time. Ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, nítorí díẹ̀ for this reason, níbikíbi tó bá wà wherever you are láṣálẹ̀ this night tó ń gbọ́ mi that you are listening to pé me, Olúwa say, Lord, jọ̀ọ́ please, ogun ńlá ni àwọn ìwà yìí nínú ayé mi. all these behaviors are big trouble. Olú ẹ bá mi jà á.
Please fight this battle for ó me. yá bẹ̀ sí máa gbàdúrà bẹ́ẹ̀ Olúwa bá mi jà Olúwa bá mi jà Olúwa bá mi jà. ogun ńlá ni àwọn ìwà yìí nínú ayé. wàá tún sọ fún Ọlọ́run ẹ máa gbàdúrà lọ. You tell God as ìkejì Olúwa àwọn ìwà yìí all these prayers. Olúwa ìjọ kò ní jẹ́ lè jọba pẹ̀lú rẹ̀ Don't make me to reign with you. bá mi mú wà yìí kúrò ṣàánú mi gbàdúrà ẹ̀ lórúkọ Jésù. wàá tún gbàdúrà ẹ̀ You pray again. Olúwa ìjọ Oh Lord, ẹ̀mí mọ́ ni mo pe I pray for Holy Spirit. wọnú ayé mi lọ lónìí yí ayé mi padà Let Holy Spirit change my life. sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ Tell God like that. Jésù Olúwa wa In Jesus' name, our Lord. ẹ̀mí mímọ́ ìwọ ni mo pè. I'm calling on you. Bíbélì pé ara ò lérè kan The Bible says this flesh ẹ̀mí ní sọ nídìí àlàyé but the spirit giveth life. ẹ̀mí yẹn la béèrè We seek for your spirit nítorí ìgbà kẹ́yìn tí a wà. because we are in the perilous time. a fẹ́ jẹ́ kí ìwà ibi kó mú wa kùnà ìjọba rẹ̀. We don't want all these bad behaviors to make a bẹ̀bẹ̀ a gbàdúrà wípé We pray and ẹ̀mí Ọlọ́run that the ó spirit yá of wàá ràn wá lọ́wọ́ lórúkọ God might Jésù. help us in Jesus' Amen. pẹ̀lú àwọn ìwà yìí tó níjà lè bẹ́ẹ̀ From these jọba behaviors and not make us reign with you. ẹ ràn wá lọ́wọ́ lórúkọ God might Jésù help us Kristi. in Jesus' name. a ò lè dá ṣe We cannot do it alone. ẹ̀mí rẹ̀ la béèrè We fún need your Holy Spirit. ẹ̀mí mímọ́ So Holy Spirit. ẹ̀mí mímọ́ Holy Spirit. ó yá wọnú ayé wa lórúkọ Jésù. kò ní forúkọ yín Praise lókè your name in highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. ní báyìí Right now, a fẹ́ wọ ọjà mi lọ I want to enter into spiritual battle. ẹ wà nínú ẹ̀yìn ọmọ Ọlọ́run. Let us be in speech. wá dá mi lọ́lá Bàbá. wá ṣe mí lógo Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. Wá dá mi lọ́lá, wá ṣe mí lógo. Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. wá dá mi lọ́lá sẹ́ wá ṣe wá lógo Ọlọ́run wákàtí àdúrà wá dá wa lọ́lá. Wá dá mi lọ́lá, wá ṣe mí lógo. Ọlọ́run wákàtí àdúrà wá dá mi lọ́lá. ìwọ ló ní wá Alágbára. bàbá mo dé o Ọmọ o. ayé mi dọwọ́ rẹ bá mi túnṣe. Ìwọ ló ní wá. alágbára dídá Bàbá mo dé o. Olúwa wá Ayé mi dọ̀wọ́ rẹ bá mi tún ṣe. ayé mi dọwọ́ rẹ bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ bá mi tún ṣe. ẹbí mi dọwọ́ rẹ bá wa túnṣe. Ẹbí wa dọ̀wọ́ rẹ bá wa tún ṣe. ayé wa dọwọ́ rẹ bá wa túnṣe. Ayé wa dọ̀wọ́ rẹ bá wa tún ṣe. Amen. Amen. mo máa ń sọ fún ẹ I do tell us, ẹ jọ̀wọ́ àdúrà wa ẹ má máa sáré máa gbà á mọ́. our prayers don't rush and pray them. àwọn ọ̀rọ̀ kan ń jáde sí mi létí pé a ti máa ń rọ̀ṣẹ̀ bí a ṣe pè nínú àdúrà yẹn náà ni àdẹ̀ nígbà dáadáa. That we do rush and pray them and the way we ẹ hear jẹ́ ká them máa we play it. farabalẹ̀ ká gbà á Let us ká tó lọ sí always ìpele kejì ká tó be lọ sí ìpele patient. kẹta ẹ gbà á. You hear a prayer point, ẹ̀mí mọ́ lè pinpoint ẹ̀kọ́ fún wa pé ká gbà dáadáa. you hear a prayer point, you pause and pray it very well, then you play the next one. gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè ní kíákíá. Raise up your right hand quickly. pé iná náà lẹ́ẹ̀méje wọ́n tún bọ̀. Iná Ọlọ́run o, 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 iná Ọlọ́run o. kí ọwọ́ ẹ̀ mú síbẹ̀ pariwo lóhùn rárá Shout the loud voice. pé ẹ̀yin balógun pàṣẹ tẹ̀fẹ́ dènà àdúrà mi ní àṣálẹ́ o. All you priests of passing down to hinder my prayer tonight. ẹ ti ń ṣe tipẹ́ You have been doing it for ẹ long. gbiná dànù Explode. àdúrà. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin balógun pàṣẹ àti ẹ máa ń dí àdúrà mi lọ́wọ́. Ó yà olè oríṣi lónìí. Ó yà olè ìdáná lórúkọ Jésù. sọ pé olúwa ní àṣálẹ́ òní Say, Lord, tonight, ẹ fi ọwọ́ yín kan ahọ́n mi use your finger to touch my tongue. àdúrà. Ní orúkọ Jésù. Ní mímọ́ Olúwa ní àṣálẹ́ yìí. Ẹ fọwọ́ yín kan ahọ́n mi. Ó yẹ fọwọ́ yín kan ahọ́n mi. Olúwa We pray. Amen. tún gbàdúrà ẹ̀ Pray this prayer again. olúwa nínú ìpàdé àṣálẹ́ òní Oh Lord, in this night's program,
jẹ́ kí agbára kó pààrọ̀ ọwọ́ lórí Let ayé mi. power change hands in my ó life. yá àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ Olúwa nínú ìpàdé àṣálẹ́ òní jẹ́ kí agbára rẹ kó pàrọwọ́ nínú ayé mi jẹ́ kí agbára rẹ kó pàrọwọ́ nínú ayé mi jẹ́ kí agbára rẹ kó pàrọwọ́ nínú ayé mi jẹ́ kí agbára rẹ kó pàrọwọ́ nínú ayé mi lórúkọ In Jésù. Jesus' name, our Lord. Amen. ẹni tí ó bá ní tí kò gbọ́n tí ẹ̀mí He sọ. that harvest, letting you all the gbàdúrà yìí Pray this prayer. gbogbo ìgbé ayé Every life, tí ó wà bí aláìsí. every life of someone living as if you are not ó kàn ń living. gbégbé ayé yìí ó wà bá aláìsí náà. You are living like a living dead. bẹ́ẹ̀ ni kò fìbínú gbàdúrà yìí. Rise up and pray this prayer with gbogbo prayer. ìgbé ayé tí ó wà bí aláìsí. Every worthless life, ní orúkọ Jésù in the name of Jesus, kúrò nínú ayé mi kó la iná padà. leave my life and catch fire. àdúrà dà. Orúkọ Jésù ní mímọ́ ẹ̀fí ayé tó wà bí aláìsí Every worthless nínú ayé life, mi ọ̀rọ̀ bí iná jáde kúrò ayé bí iná jáde jóná jáde bí iná jáde jóná jáde lórúkọ Jésù. Amen. pinnu wà kan sí ìdílé kan tó ń the gbọ́ ní enemy àṣà. has scheming one evil against one family. gbàdúrà kó má bàa gbàdúrà. Pray so that you not pray. Olúwa. Oh Lord, thank you Father. O ṣeun Jésù. ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà ìdàdà. Please pray this prayer very well. Olúwa. Oh Lord, gbogbo agbára every power, aláìlópin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. every endless power in the blood of Jesus. bu ayé mi mọ́lẹ̀ bu ayé ìdílé mi mọ́lẹ̀. Overshadow my life, overshadow my life. àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ Olúwa gbogbo agbára aláìlópin tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù bu ayé mi mọ́lẹ̀ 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 lórúkọ Jésù. àwọn ìyanu kan àwọn ìbùkún kan àwọn àṣeyọrí kan wà nínú ilé agbódò àwọn àjẹ́. There are some wonders, there are some blessings, there are some breakthrough in the house. o nílò láti gba padà ní You need to àṣálẹ́. receive them back tonight. ẹni tó bá ń gbọ́ mi He that is hearing kó me, gbàdúrà yìí dáadáa. pray this prayer very well. gbogbo ilé agbára òkùnkùn Every house of darkness, níbi tí a tọ́jú ìbùkún àti ẹ̀tọ́ mi sí. where my goodness and my blessings have been pé ẹ̀ṣẹ̀ Jésù sí called the lẹ́ẹ̀mejì. name of Jesus 7 times pé wọ́n jáde kúrò níbẹ̀. and call them out. àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ gbogbo ilé agbára òkùnkùn níbi tí a tọ́jú ìbùkún mi àti ìyanu mi àti ẹ̀rí mi sí. ẹ̀jẹ̀ Jésù sí àjáde kúrò ní ìwé ẹ̀jẹ̀ Jésù pé ìwé jáde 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 lórúkọ Jésù. ìfihàn ńlá lélẹ́yìí. This is a great revelation. ẹnìkan tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Someone listening to me tonight, ó ní ọrọ̀ ní ìgbà kan you were wealthy some time ago, ṣùgbọ́n lójijì but suddenly o mọ̀ kan tó ṣẹlẹ̀. you knew what o happened kò rí pé o again. kàn déédéé ń wálẹ̀ ni. You never knew what happened again. olùwárí kí ló Just fẹ́ like pé you are just ọfà àwọn appreciating. àjẹ́ ni. Just like I said that this is an arrow from the Kò ń ṣe enemy yẹn from the nìkan. witches. Not wọ́n only tún fẹ́ that, pa ẹ́. you want to take your life. gbàdúrà yìí Pray this prayer. gbogbo ọfà àjẹ́ Every evil arrows tó ti sọ mí dolòṣì that have rendered my life useless, tó pinnu láti gbẹ̀mí mi lójijì I have determined to take my life ní suddenly. orúkọ Jésù. In the name of Jesus. gbogbo ọfà olòṣì àti ikú òjijì o Arrows of wretchedness and jáde untimely kúrò nínú ayé mi. àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ gbogbo fún àwọn àjẹ́ wọ́n ti sọ mí di olóòṣì tó wọ́n pinnu láti gbẹ́ ẹ̀mí mi lójijì. ìwọ tó gbàdúrà yìí sẹ You that pray this prayer, wàá tún gbàdúrà lẹ́ẹ̀kan sí. pray again. faraya Tear yourself apart. gbogbo ọfà Every arrow tí ó fẹ́ já mi wálẹ̀ láti bí òkè gíga tí mo that wà want to bring me down from the top where I am. ní orúkọ Jésù In the name of mo Jesus. ju ọfà yẹn padà I send it back to ju sender. ọfà yẹn padà Send it tó back fẹ́ to já ẹ wálà Down to tó fẹ́ the- já ẹ wá sílẹ̀ Down to nínú the ipò gíga tó wà yẹn position. àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ gbogbo fún àwọn àjẹ́ tó fẹ́ já mi wálẹ̀ láti ibi gíga tí mo wà yẹn lórúkọ Jésù mo pàṣẹ ó yá lọ́nà padà lọ́nà padà lọ́nà padà Amen. Bíbélì wípé The Bible says, nígbà ayé Nehemiah in the time of Nehemiah, nígbà tí ó ń kọ́ ilé Olúwa while he was building the house of àwọn God, èèyàn méjì kan wọ́n pè wọ́n ní Sanballat àti there Tobiah are two people called Sanballat and wọ́n Tobiah. yé mú sí bóyá ń ṣe They were mocking him the way he was building the house ìwé of God. ìwọ́kẹ̀ That you, ṣòro pé ó lè rí ṣe do ni you think you can ó succeed? lè ṣe You can't succeed. èèyàn 26 tó bá ń gbọ́ mi ní àṣálẹ̀ 26 people listening to me tonight. pariwo àdúrà Shout this prayer. gbogbo Sanballat àti Tobiah Every Sanballat and Tobiah
tí ó ń fi mí ṣe lẹ́yà pé mi ò ní parí gbogbo tí mo bá dáwọ́ mi lé. that are mocking me that I will not complete everything I lay. ní orúkọ Jésù. You are a liar. In máa Jesus' name. parí gbogbo tí mo bá dáwọ́ lé. I'll finish whatever I lay my hands on. Sambala tí a fi tó báyà. Sanballat and Tobiah. What are you waiting for? Ilé ń dúró ṣe. Bíná. Catch fire. Àdúrà. ní orúkọ Jésù nínú gbogbo Sanballat àti Tobiah tó fi fún mi ṣe lọ́yà pé mi ò ní parí gbogbo ìdáwọ́lé mi gbogbo tí mo bá dáwọ́lé. Ìwà agbára Sanballat àti Tobiah nínú ayé mi. In Jesus' name we pray. Ó ń ṣẹlẹ̀ ó ti It is ṣẹlẹ̀ happening. ó ti ṣẹlẹ̀ It is happening. ó ti ṣẹlẹ̀ ó ti It is ṣẹlẹ̀ happening. It is happening. gbogbo yẹn faraya Let everybody tear themselves nínú apart. àdúrà yìí In this prayer. especially àwọn businessman and women Especially ẹgbẹ̀dúrà those yìí businessmen and women. pariwo Shout. gbogbo agbára ìlẹ̀ṣẹ̀ Every power that will say I will not succeed. tó ń tako àti gbóhùn ṣe láyé mi. That is against every good thing in my life. ó ní pé ìwọ kẹ ò ní ṣe rere sẹ. Those powers say you cannot succeed. ní orúkọ Jésù. In the name of Jesus. iná Ọlọ́run ní mọ́tò. Fire of God I call upon you. jáde kúrò ní ara mi rẹ. Come out of my body. àdúrà. ní orúkọ Jésù nínú gbogbo ẹgbẹ́ náà ti sọ̀rọ̀ ìṣòro ìṣòro lórí ẹsẹ̀ mi ní ayé náà ìwọ agbára bẹ́ẹ̀ ọ̀dà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà. sọ̀rọ̀ ilé méje ẹ̀yin aṣẹ́gun. Times you victors. ẹ̀yin aṣẹ́gun dà. You victors. ẹ sọ̀rọ̀ ilé méje. Say it 7 times. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ìdáwọ́lé mi lórúkọ Oh Jésù. Lord, give me victory in all what I wàá do. sọ lẹ́ẹ̀méje àdúrà. ní orúkọ Jésù nínú Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ìdáwọ́lé mi lórúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ìdáwọ́lé mi lórúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ìdáwọ́lé mi lórúkọ Jésù. Amen. 21 family yóò gbàdúrà yìí. Ìdílé mọ́kànlélógún yóò pray this prayer. àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn The ènìyàn Spirit rẹ̀. of the Lord is with his people. pariwo Shout. gbogbo agbára Every power. tí ó ń yọ sí mi bí ejò àti àkekèé lójú To me oorun like tàbí a lójú snake ayé and a mi. scorpion, physically or wọ́n yọ spiritually. sí ẹ gẹ́gẹ́ bí ejò àti They appear àkekèé. to you as a snake or a serpent. bẹ́ẹ̀ni agbára wọn máa dòkú lé ní lórúkọ That power Jésù. will come to an end today. gbogbo agbára tó ń yọ sí mi bí ejò àti àkekèé Every power that is appearing to me lójú oorun tàbí lójú ayé while I'm asleep. ní orúkọ Jésù In the name of Jesus. ẹgbin ládàánù Catch fire. àdúrà. ní orúkọ Jésù nínú gbogbo agbára tó máa ń yọ sí mi ní ejò àti bí àkekèé lórí àti lójú ayé lórúkọ Jésù. Ó yẹ gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà jọ̀nà gbìnà Jésù jọ̀nà Olúwa wa. gbìnà lórúkọ Jésù. Amen. ìwọ àtúnbí You born again. ìwọ ọmọ Ọlọ́run nítòótọ́ You true child of God. mo fẹ́ kó gbàdúrà I want you to tear yourself apart nítorí ọ̀run for your heaven tí ò ń lọ. where you are heading. pariwo gbogbo ìṣòro tí ẹran ara ti gbà láàyè nínú ìrìn àjò mi. Every problem that my flesh has allowed in the journey of my life. Olúwa Lord, ẹ fi àánú mú kúrò nínú ayé mi lónìí. remove it by your mercy. ó yá gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Remove it Jésù. ní orúkọ Jésù nínú gbogbo ìṣòro tí ẹran láti gbà láàyè nínú àìdí àti àláyé rẹ lórúkọ Jésù jáde ẹ̀jẹ̀ Jésù ti jáde ẹ̀jẹ̀ Jésù lè jáde ìyẹn Ọlọ́run lè jáde ẹ̀jẹ̀ Jésù lè jáde ìyẹn Ọlọ́run lè jáde lórúkọ Jésù. Amen. Ọlọ́run tú àṣírí The lọ́wọ́lọ́wọ́. Lord is revealing that secret right now. àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn The ènìyàn. Spirit of the Lord is with his people. pariwo Pray. gbogbo agbára tí ẹ̀mí Every power and spirit. tí ó máa ń. amen. Amen. agbára tí mo sọ yìí This power I'm talking about ó fẹ́ fa jàǹbá àti ìparun òjijì wants to cause accident and sudden destruction nínú oṣù yìí. in this month. ẹni tó bá ní kó gbọ́n tí He ẹ̀ that have ears, let him hear what the mo Spirit is ní saying. agbára burúkú àti ẹ̀mí burúkú I say this evil ó power fẹ́ and fa that spirit jàǹbá àti ìparun òjijì that nínú want to cause ìdílé rẹ̀ accident and sudden destruction in your family. especially oṣù tàwa yìí ni o Most especially in gẹ́gẹ́ this bí o tó month. lù wá sọ fún mi. According to what God has told me. gbogbo agbára tí ẹ̀mí Every powers and spirits tó máa mú jàǹbá àti ìparun òjijì wọnú ìdílé mi accident and sudden destruction. nínú oṣù tí mi ò wà yìí This month I am. ní orúkọ Jésù In the name of kò ní wá sí ìmúṣẹ It's not come. lánàá padà Catch àdúrà ní orúkọ Jésù nínú gbogbo agbára ìjàmbá àti ikú òjijì gbogbo agbára àti ìjàmbá àti ìparun òjijì tó fẹ́
wọnú ìdílé nínú oṣù kóṣù tó parí yóò ayé láyà lẹ́yà lánà yọ̀nà lánà yọ̀nà lánà yọ̀nà kò ní wá sí ìmúṣẹ lánà Jésù Olúwa. Jesus name we pray. amen. ṣé ibi tá a dé yìí You see at this junction, eléyìí lágbára this gan one is very tough. tó bá jẹ́ aláboyún If you are a pregnant woman, tó yẹn ti wọ bí 6 àbí 9 months they are pregnant about 6 to 9 mo months. kí ẹ kórìíra I congratulate you. ọ̀rọ̀ jáde sí ẹ lónìí The word come out for you today. àbí ìwọ tí o ní ọ̀rẹ́ tó lóyún oṣù mẹ́fà sí oṣù Or you kẹsàn-án have a friend who is heavy. àbí between 6 and 9 months. àbí nínú ìdílé rẹ nìkan wà bí ẹ̀gbọ́n rẹ àbábúrò àbọ́mọ rẹ Or you have- tó oṣù ẹ wà nínú oṣù mẹ́fà sí oṣù mẹ́sàn-án Or you have a family that is pregnant within the 6th month and the 9th month. Ọlọ́run fi àṣírí hàn God is revealing the secret. mo fẹ́ pe kókó àdúrà méjì kan I want to call 2 prayer points. aláboyún yẹn That pregnant woman, ìwọ tí o fẹ́ gbàdúrà fún yàn dárúkọ ẹni yẹn you that you want to pray for that person, mention that person's name. aláboyún tó ń gbọ́ mi gbọ́wọ́ méje sí ìkùn ẹ̀ That pregnant woman that's listening to me, put your hands on your kó dẹ̀ stomach fi bínú gbàdúrà. and pray with anger. gbogbo ìran ibi àti àlá ibi Every evil vision and evil dream tó pinnu wá láti wá sí ìmúṣẹ lórí ọmọ inú mi that has determined to come to pass on the life of ní orúkọ Jésù kò ní ṣẹ it is a lie, it should not come to pass. kò dẹ̀ ní wá sí ìmúṣẹ And it should not come to pass. lánàá padà That's why àdúrà. ní orúkọ Jésù olúwa gbogbo ìran ibi àti àlá ibi ó pinnu láti wá sí ìmúṣẹ nínú ayé torí ayé nítorí àti ọmọ inú mi nítorí ọmọ inú lórúkọ Jésù ó ní ṣe lórúkọ Jésù ní wá sí àṣẹ. àdúrà kì í tó lúwa ní pé kí á gbà the second prayer point, gbogbo fa ikú òjijì every arrows of sudden death gbogbo fa ikú òjijì èmi àti ọmọ mi on my life and my children, ní orúkọ Jésù in the name of Jesus. lánàá jáde kó lánàá padà Cast it out. àdúrà. ní orúkọ Jésù ní mímọ́ gbogbo ọfà ikú òjijì lórí èmi àti ọmọ mi lórúkọ Jésù ó yẹ dáná padà ẹ dáná padà Jésù ẹ dáná padà lórúkọ Jésù. gbé omi sí iwájú báyìí Put water in front of mo you. pẹ́lẹ́sì agbára kó wọnú omi ẹ lọ Decree the power of God to enter in that water. agbára jíde kó wọnú omi ẹ lọ Power of possession to enter in that water. mo rí omi ẹ bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù Shout out the blood of ẹ Jesus. jẹ́ Jésù mo rí bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù Even the blood of ẹ jẹ́ Jesus. Jésù. ó yá mọ omi ẹ Drink that water now. thank you Father thank you Father ó yá gbọ́ méjì yẹn sínú kun ẹ Place down 2 hands on your stomach. mo sọ tẹ́lẹ̀ I decree, pé báyìí lolúwa wí thus says the Lord, gbogbo fà burúkú every evil arrow tó wà nínú oyún yẹn that is that womb tó fẹ́ pa ìwà àtọmọ I ẹ want to kill you and that ó baby. yá jáde kó lára lórúkọ Jésù agbára ìwòsàn Power of healing. kó wọnú ayé rẹ lórúkọ Enter Jésù your life in Jesus. ò ní bí àbíkú ọmọ You will not have a stillbirth. ò ní kú sínú ipò yẹn You will lórúkọ not Jésù die with pregnancy. ò ní kú sí ipò yẹn lórúkọ Jésù You will not die with the pregnancy in Jesus. àbú olóko wà pẹ̀lú rẹ The shelter of God should be on you. bí wọ́n ṣe ń jábọ́ lára igi tí kì í nigi lára As it's easy for the tree when the leaf falls down from it. bẹ́ẹ̀ ni ọjọ́ yẹn ṣe máa rí fún ẹ lórúkọ So Jésù shall your day of delivery be for you. ọjọ́ ìkúnlẹ̀ rẹ Your day of delivery ọjọ́ àyè ló máa jẹ́ fún ẹ shall be a lórúkọ day of Jésù joy. à ń gbúrò yà á gbúrò ọmọ lórúkọ Jésù You hear the sound of the baby and sound of the mother. ògo ni fọlọ́run lókè Glory ọ̀run to your name in heaven. hallelujah. pariwo àdúrà ẹnìkan tó bá ń gbọ́ mi ní òru òní. If you are hearing me from wherever you are, a fẹ́ gbàdúrà lórí àwọn àìsàn kan nísìn you want to pray on some sickness right now. wà á paláṣẹ You decree, pàpẹ olúwa oh Lord, yọ̀ǹda agbára ìwòsàn rẹ release your power of healing sínú ayé mi àti ìdílé mi into my life and my ó family. yá sọ́jà àdúrà lórúkọ Jésù Prayer. ní orúkọ Jésù agbára ìwòsàn rẹ olúwa yọ̀ǹda agbára ìwòsàn rẹ sínú ayé ìdájí ìdílé olúwa yọ̀ǹda agbára ìwòsàn rẹ sínú ayé ìdájí ìdílé olúwa yọ̀ǹda agbára ìwòsàn rẹ sínú ayé ìdájí ìdílé olúwa yọ̀ǹda agbára ìwòsàn rẹ sínú ayé ìdájí ní ìdílé. onígbàgbọ́ tó ń retí padàbọ̀ Jésù sílẹ̀ I lẹ́ẹ̀kejì say, you child of God, I send the second coming. wà á sọ gbólóhùn ọ̀rọ̀ ilé You méje say this word 7 times. olúwa Oh Lord, ṣàánú mi have mercy on me. má jẹ́ kí ìwà mi gbá mi dé ọ̀run àpáàdì Don't let this my behavior follow me to. má jẹ́ kí ìwà burúkú tó wà lọ́nu kó gbé mi dé ọ̀run àpáàdì Don't let this evil Sọ́lẹ̀ méje. take me to hell. àdúrà ní mímọ́ olúwa ṣàánú fún mi má jẹ́ kí ìwà búburú ọwọ́ mi kó gbé mi dé olúwa ní ìgbésẹ̀ pariwo lọ́wọ́lọ́wọ́ Shout a loud voice. gbogbo ìdájọ́ líle níbi pẹpẹ àwọn ayé Every strong judgment at the evil lòdì altar sí mi àti ìdílé mi against my life and my ní family. orúkọ Jésù In the name of gbiná Cast it àdúrà ní orúkọ Jésù ní mímọ́
tó líle níbi pẹpẹ ọ̀rọ̀ ayé lòdì sí ayé mi àti ìdílé mi lórúkọ Jésù gbiná lọ́nà lórúkọ Jésù. wọ́n rí lófurufú pé wọ́n I ń ju can see ọfà firemen that they are shooting arrows. gbogbo ibi tí ọfà yẹn ti ń lọ tó ti ń bọ̀ tó ti ń lọ Wherever that arrow is coming kó from, padà sórí ẹni tó ń sọfà yìí lórúkọ Jésù. sọ pé Olúwa say, Lord, bí àdúrà yìí ṣe ń lọ as this prayer is going, ẹ pàṣẹ iná release your fire sí gbogbo àwọn àjẹ́ on all ó yá sọ́jà àdúrà bẹ́ẹ̀. turn to ní orúkọ Jésù Olúwa bí àdúrà ti lọ ẹ pàṣẹ iná sí orí gbogbo àwọn àjẹ́ àti ẹlẹ́yà ó yá ẹ iná sórí gbogbo àjẹ́ gbógun tí àwọn agbára kùkù wọ̀nyí wage war against these forces of darkness. gbogbo ògèdè àti ètùtù Every evil incantation, gbogbo ògèdè àti ètùtù tí a ń ṣe every lórí mi àti ìdílé mi done because of my life and my family. lórúkọ Jésù In the name of lánàá padà That's right. àdúrà lórúkọ Jésù nínú gbogbo èdè àti ètùtù tí à ń ṣe lórí ayé mi àti ìdílé lórúkọ Jésù In Jesus' name, our Lord. ní àkókò tí a wà yìí At this time we have ẹ̀yin ọmọ Ọlọ́run children of God. ẹgbọ́n tí ẹ̀mí sọ Listen to what the Spirit is saying. àmọ́ gbogbo kan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lákòókò yìí We know all what's happening in the nation for now. ẹ jọ ẹ wà nínú ẹ̀mí kẹ́ gbàdúrà Please let us be in spirit and pray this prayer. ebi ò ní pa ẹ́ lórúkọ We will not Jésù go hungry in Jesus. mo ní mo gbàdúrà fún ìdílé kan mo ní ebi ò ní pa ẹ́ I pray lórúkọ for one Jésù family. I say you will not go hungry in Jesus. àti wà lákòókò débi pé àwọn èèyàn kan We are in the time that whereby people, ohun tí wọn ò dáwọ́ lérí whatever they have not done before, wọ́n ti ń dáwọ́ lé báyìí. they start doing it now. ẹ̀yin ọmọ Ọlọ́run wà nínú ẹ̀mí kẹ́ gbàdúrà yìí Children of God, be in spirit and pray this prayer. àti jẹun dogun It's àti God to ríṣẹ́ feed dogun now, to even to get a job. ẹ̀yin ọmọ Ọlọ́run yẹ ká wà nínú ẹ̀mí ká gbàdúrà. Children of God, be in spirit and pray this Olúwa prayer. ní àkókò tí mo wà yìí Oh Lord, in this time that I am, ẹ jẹ́ kí ìkórè ìbùkún mi bẹ̀rẹ̀ báyìí lórúkọ Jésù. let my harvest of blessings begin right ó now. yá in Jesus' sọ́jà name. àdúrà lórúkọ Jésù. ní orúkọ Jésù Olúwa ní àkókò tí mo wà Olúwa jẹ́ kí ìkórè ìbùkún mi kó bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ bẹ̀rẹ̀ nínú ayé Jésù àti ìwé orúkọ Jésù. In Jesus' name we pray. Olúwa ní àkókò tí gbogbo nǹkan dojúrú Oh Lord, at this time when things are upside tí gbogbo down, nǹkan le yìí when things are very tough, ẹ pàṣẹ ìbùkún yín release your blessings sínú ayé mi àti into ìdílé my mi. life and my family. àdúrà dà. ní orúkọ Jésù Olúwa ní àkókò tí nǹkan dojúrú tí nǹkan le Olúwa pàṣẹ ìbùkún yín sínú ayé mi àti ìdílé mi. In Jesus' name, our Lord. látò ní Say, ìlọ Lord, from today, ètò ìnáwó mi tí ó ń rẹ̀yìn hey, my finances that is drawing back, mo pàṣẹ ò ní rẹ̀yìn mọ́ lórúkọ Jésù. I decree you not go back again in ó yá Jesus' name. sọ́jà àdúrà bẹ́ẹ̀. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ láti òní ìlọ ètò ìnáwó mi tó ń rẹ̀yìn lórúkọ Jésù ó yá òní rẹ̀yìn mọ́ lórúkọ Jésù òní rẹ̀yìn mọ́ lórúkọ Jésù mọ́ lórúkọ Olúwa Jésù. wa. In Jesus' name, our Lord. àtọ́bàjáyé ẹlẹ́rùn ni King of glory, we give you all honor. ìwọ ni mo fi gbogbo ọlá àti ògo àti agbára fún. I bless your holy name. ìwọ ni Ọlọ́run wa ìwọ ni Ọlọ́run ìgbàlà wa. You are our God and our God o kò Savior. yípo padà You change it not. o sì wà bíi ti àtijọ́. You are like same of old. gbogbo ọkàn tó ń gbọ́ mi ní àṣálẹ̀ All souls listen to me mo tonight. gbàdúrà fún yín báyìí. I pray for you. Ọlọ́run kó ṣí ọ̀run kalẹ̀ fún yín lórúkọ Jésù. Heavens will open for you in Jesus' name. ẹ̀yin tẹ́bí ń pa ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ Those that are hungry, those that are looking for jobs, lórúkọ Jésù ọ̀run yín kó ṣí báyìí lórúkọ heavens Jésù. open in Jesus. ọkọ fún opó Husbands for those that are widowed. bàbá fún aláìní bàbá. You the father to the fatherless. ẹkùn ọkọ Fáráò The king, you the king, the father. ìwọ ni mo Husband pè of ní Pharaoh. wákàtí I call on you right now. àánú tó ń ṣògo ló ìdájọ́ Mercy that glorious over judgment. nítorí wákàtí tí a wà yìí. Because of this hour we ẹ ṣàánú wa. lórí gbogbo rògbòdìyàn coronavirus tó wà káàkiri gbogbo on àgbáyé. all this pandemic that's all over the world. Olúwa dìde àánú o. Start your mercy. ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ lọ ṣe. Go and go and prosper. ẹ lọ lu àlùyọ ẹ lọ gbìyà. Succeed, go and be established. kúrò ní fún orúkọ yín lókè. Glory to your name in highest. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen in Jesus àti name. parí náà nìyẹn. We have ended. pàdé mi sí part 26 Meet me here for part 26
ní báyìí Right now, ẹ jẹ́ ká ṣorí ọ̀fẹ́ sí let us share the grace. dùgbọ́n ká tó ṣorí ọ̀fẹ́ But before we share the grace, ẹ jọ ẹ make sure pé share program. please endeavor to share this program with others. Can we share the grace in fellowship? Orí ọ̀fẹ́ Want to lápapọ̀. go? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Seven big hallelujah. Hallelujah! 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 Hallelujah!